ojúmọ́ tí mọ́ ọjọ́ ti pé ọ̀yẹ́ tí ìlà Àlàkẹ́ ti lé lọ́dún. Àlàkẹ́ Abọ́sẹ̀dé o, òní lọ́jọ́ bí rẹ̀. Happy birthday to you o. Mo lọ́dọọdún lẹ́wà wà o. Ọdọọdún là ń rọ́mọ òbí lórí àtẹ. Gbòrògbòdò ayé onílù fún ọjọ́. Mo lóò ní rí mọ̀tàmọ̀tà fàṣọyà mọ́ra rẹ̀ lọ́rùn o. Ìbọ́dọọdún ni lásán lógúnlógún. Ọdọọdún ni kò ń sọ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Àlàkẹ́ o, èmi Abeni Akewi mo pè ọ́. Mo ní mi ò pè ọ́ fúnfún bẹ́ẹ̀ ni mi ò pè ọ́ fárùn o. Àbúrò mi ọ̀wọ́n. Èmi rántí ọjọ́ bí rẹ ni. Mo rántí ẹ sówó. Mo rántí ẹ sálá. Mo rántí ẹ ṣàìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ lóní Àlàkẹ́. Àlàkẹ́ ò sí lé lọ́dún inú mi dùn gidi gan ni. Ọmọ Ayetoro mọ́jọ. Ọmọ Ṣẹ́tọ́rọ́ kó o tó jẹun. Ọmọ owó yẹlé òṣì ẹ̀ta òtòṣì òyọ́ ọmọ ènìyàn. Òtòṣì ló ṣubú lọ́jà lẹ́fẹ̀ rírin bolówó lé bàbá yín bá ṣubú ariwo lẹ fi ń pa. Èédì ìgbọ́ ọmọ bàbá tẹ̀bí tẹ̀rẹ́. Ẹ̀dìyẹ òtòṣì níjà láàrin ìlú tọ́lówó lé bàbá yín níjẹ ní gbọ̀ngbọ̀n oko. Bàbá tí yín kú sílé ó dà pọn. Òkú dọ̀rọ̀ sí baálẹ̀ lọ́rùn. Ẹ̀yin lọ́mọ awóyá ẹ̀yà, ọmọ awóyá ẹ̀yà, ọmọ awóyá ẹ̀yà kọ́ lọ́rọ̀ gbọ́bọ́ lọ́rọ̀ bá gbọ́ngbọ́n kí ni bàbá lọ́rọ̀ fi yín ṣe lọ. Òkú tí ràn bá